You are Yahweh. You are Yahweh. You are Yahweh. Alpha and Omega. This topic, Ní ọ̀sẹ̀ tó kọjá la bẹ̀rẹ̀ àkòrí yìí. discover your real identity. Ṣàwárí ẹni tí ó jẹ́ ní tòótọ́. Today is the part 2 of it. Èní ṣe apá kejì rẹ̀. This issue of identity is so pivotal Ohun tá a pè ní ìdánimọ̀ yìí ó ṣe pàtàkì. because people want to know Nítorí pé àwọn ènìyàn fẹ́ mọ̀ and to be sure kí wọ́n sì rí ìdánilójú that someone they are following wípé ẹni tí wọ́n ń tẹ̀lé know who he is ó mọ ẹni tí òun jẹ́ and what he has designed or ordained to do in this world. àti ohun tí a rán láti ṣe nínú ayé The yìí. purpose of his living. Èrèdí tó fi ń gbé ilé ayé. Because if you don't know this, Nítorí pé tí ènìyàn ò bá mọ eléyìí, that person will live his life anyhow. ẹni á gbé ìgbé ayé ẹ̀ bó ṣe wù wọ́n ni. Jesus asked his disciple Jésù béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ this same vital question, irú ìbéèrè kan náà yìí. and he said Ó sì sọ wípé in Matthew chapter 16, nínú ìwé ìrètí Mátí orí verse kẹrìndínlógún number 13, ẹsẹ̀ kẹtàlá. he said, Ó wípé who do people say the Son of Man is? ta ni àwọn ènìyàn sọ wípé ọmọ ènìyàn ń ṣe? Their response was so amazing. Ìdáhùn wọn ó wá jẹ́ ohun tó yani lẹ́nu. Here they are listening to their response. Ẹ gbọ́ ohun tí wọ́n fi dá a lóhùn. And they said, Wọ́n sì sọ wípé some say that thou art John the àwọn ènìyàn Baptist, kan sọ wípé ìwọ ń ṣe Jòhánì onítẹ̀bọmi. some Elias, Àwọn kan sọ wípé Elijah ni ìwọ. and others Jeremiah, Àwọn mìíràn sọ wípé Jeremiah ni ìwọ or ṣe. one of the prophets. Tàbí ìkan lára àwọn wòlíì. Hallelujah. Amen. That was simply the opinion of people about who Jesus is. Eléyìí jẹ́ ohun tí àwọn ènìyàn rò wípé Jésù jẹ́. And Jesus directed the same questions Jésù tí wá béèrè ìbéèrè kan náà to his disciples lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn who rẹ̀. are eating with him, living with him, Àwọn tí wọ́n ń jẹ pẹ̀lú ẹ̀ tí wọ́n ń gbé pẹ̀lú that rẹ̀. they are going out daily together. Tí wọ́n jọ ń jáde lójoojúmọ́. He asked the same question Ó béèrè ìbéèrè kan náà lọ́wọ́ wọn. in verse 15. Ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún. Then he asked them, Ó sì béèrè lọ́wọ́ wọn. who do you say I am? Ta ni ẹ̀yin gan pàápàá rò pé mo jẹ́? Who do you say I am? Ta ni ẹ̀yin gan sọ wípé mo jẹ́? And in verse 16, Ní ẹsẹ̀ kẹrìndínlógún. Simon Peter answered, Símónì Pétérù ó dáhùn. you are the Messiah, Ó ní ìwọ ni Mèsáyà. that is Christ, Èyí tí ń ṣe ẹni tí a rán. the Son of the living God. Ọmọ Ọlọ́run ọ̀gá ogun. In verse 17, Ní ẹsẹ̀ kẹtàdínlógún. Jesus replied, Jésù sì wá dáhùn wípé you are blessed, alábùkún fún ni ìwọ. Simon, son of John, Símónì Pétérù ọmọ Jòhánù. because my Father in heaven has revealed this to you. Nítorí pé bàbá mi lọ́run òun ló fi eléyìí hàn ọ́. You did not learn this from the human being. O ò kọ́ eléyìí látọwọ́ ènìyàn. You didn't learn it from human O being. ò kọ́ látọwọ́ ènìyàn. Praise the Lord. Hallelujah. For you to know that this is a serious issue Kí èèyàn kí ó lè mọ̀ wípé ohun tó ṣe pàtàkì ní èyí. that also demand correct answer. Èyí tó sì ní í ṣe pẹ̀lú ìdáhùn tó ní agbára. When during the time of John the Baptist, Nígbà ayé Jòhánù onítẹ̀bọmi, the Jews also sent some priests àwọn Júù wọ́n rán àwọn àlùfáà and the Levites àti àwọn Léfì from Jerusalem láti ìlú Jerusalem just to ask this same question. láti béèrè ìbéèrè kan náà yìí. Hallelujah. Amen. They asked the same question Ó béèrè ìbéèrè kan náà in John chapter 1, nínú ìwé Jòhánù orí kìíní verse 19 to 25. ẹsẹ̀ kọkàndínlógún ti dé ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Let's look at that verse 19. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n yẹn, They asked ẹsẹ̀ John, kọkàndínlógún yẹn. Ó béèrè lọ́wọ́ Jòhánù, who art thou? ta ni ìwọ ṣe? Who art thou? Ta ni ìwọ ṣe? The question is so important Ìbéèrè yóò ṣe pàtàkì. because if you don't know who you are, Nítorí pé tí ènìyàn bá mọ ẹni tí òun the jẹ́, following thing will may happen. àwọn ohun wọ̀nyí wọ́n lè ṣẹlẹ̀. Number one, Ohun àkọ́kọ́, you can be mistaken for another person. a lè pè ẹ́ ní ẹlòmíràn. Hallelujah. Amen. And number two, Ìkejì, your word are ready to tell you who you are not, and you'll be forced to believe that you are what they say. àwọn ènìyàn wọ́n ṣetán láti sọ fún ẹni tí o kì í ṣe wàá sì gbàgbọ́ nítòótọ́ gbé ní tó ṣe nìyẹn. And number three, Ìkẹta, you yourself, you will try to live another person's life. You ìwọ fúnra ẹ pàápàá wàá máa gbìyànjú àti máa gbé ìgbé ayé ẹlòmíràn. want to mimic another person O fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbé ìgbé ayé tí ẹlòmíràn ń gbé because you don't know who you are. nítorí pé o mọ ẹni tí ìwọ ń ṣe. Meanwhile, Èyí tó sì ṣe wípé you are the original
original made of God. Ìwọ gángan sì ni ògidì ẹni tí Ọlọ́run dá. God has made you originally. Ọlọ́run dá ọ ní ògidì. You are perfectly made and wonderfully created. Ó jẹ́ ẹni tí a dá dáradára láti fi bẹ̀rùbẹ̀rù tàbí dá ọ. You are the only one, the only original that is in existence. Ìwọ nìkan náà ni ògidì ẹni tiẹ̀ tó ń gbélé ayé yìí. Every other one is a counterfeit. Ẹlòmíràn kò lè dàbí tiẹ̀ No láíláí. one can be like Kò you. sẹ́nikẹ́ni tó lè dàbí ìwọ God has gangan. so created it like that. Ọlọ́run ti dá bẹ́ẹ̀. Praise the Lord. Hallelujah. As regards to these two scriptures, Gẹ́gẹ́ bí àwọn àkórí ọ̀rọ̀ Ọlọ́run méjì yìí. in the book of John and the book of Matthew that we have just started, that we have said, Nínú ìwé ìrere ti Mátì àti Jòhánù tí a ti sọ ń pa ẹ̀. and some other places in the Bible, Àti àwọn ibòmíràn nínú Bíbélì. the following are the perception that tell people who you are. Àwọn wọ̀nyí ni àwọn ohun tó máa ń sọ fún àwọn èèyàn wọn ẹni tó jẹ́. Number one, Ohun àkọ́kọ́, people's perception. èrò àwọn ènìyàn. That is the opinions of people about you. Èyí tó ní í ṣe pẹ̀lú ohun tí àwọn ènìyàn rí ń pa rẹ̀. People want to describe by their own point of view about you. Wọ́n fẹ́ ṣàpèjúwe bó o ṣe jẹ́ nípa ohun tí wọ́n rí nípa rẹ̀. That is why in that Matthew 16 verse 13 and 14, Èrèdí tó fi jẹ́ pé nínú ìwé ìrere ti Mátíù orí kẹẹ̀dógún orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹẹ̀dógún yẹn. if you look at it, Tá a bá wò dáadáa. let's open. Matthew 16, Ìwé ìrere ti Mátíù. you will see how Jesus was described. What do they call Jesus Christ? A rí bí a ṣe ṣàpèjúwe Jésù ẹni tí wọ́n pe Jésù. Matthew 16, Ìwé ìrere ti Mátíù orí kẹrìndínlógún. look at verse 13 and 14. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹtàlá àti ẹsẹ̀ kẹrìnlá. When Jesus came into the coast of Caesarea Philippi, Nígbà tí Jésù dé ìgbèríko Késérì Fílípì, he asked his disciples, saying, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè who wípé do men say that the Son of Man am? ta ni àwọn ènìyàn fi èmi ọmọ ènìyàn pè. Look at the answer. Ẹ jẹ́ ká wo ìdáhùn Verse 14. tí ń ṣe ẹsẹ̀ kẹrìndínlógún. And they said, Wọ́n sì sọ wípé some say that thou art John the Baptist, òmíràn ní Jòhánù Bátísì ní some Elias, òmíràn wípé Èlíjà, and others Jeremiah, àwọn ẹlòmíràn ní Jeremáyà or one of the prophets. tàbí ọ̀kan nínú àwọn wòlíì. So that is people's opinion, people's perception. Eléyìí ń ṣe ohun tí àwọn ènìyàn rò nípa rẹ̀. And the same thing happened in that of John chapter 1, Ohun kan náà ṣẹlẹ̀ nínú ìwé ìrere ti Jòhánù yẹn orí kìíní. in verse 25. Tá a bá wo ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. When the priest came to that place Nígbà tí àwọn àlùfáà wá síbẹ̀, and asked about the personality of John, wọ́n sì béèrè nípa ẹni tí Jòhánù ń jàpọ̀ mi ń ṣe. and he said, I am not Christ. Ó sì wí pé èmi ò kì í ṣe Kristi. He said, who are you? Wọ́n ní ta ni ìwọ? Because our own opinion Nítorí ohun tí àwa ń lérò, is that we are seeing you as Christ, ó ní pé à ń rí ẹ gẹ́gẹ́ bí Kristi. and you say you are not Ó Christ, sì sọ pé ò kì í ṣe Kristi. and we say you are the Elijah, Ó sì sọ pé Èlíjà ni ìwọ. and you say you are not Ó sì Elijah, sọ wípé ò kì í ṣe Then Èlíjà who are bákan you? náà. Táwa ni ọ́. because we want to go back and tell the people that send us. Nítorí pé àwa fẹ́ padà lọ ká lọ fi àbọ̀ jẹ́ àwọn ẹni tó ń rán wa. Because what we are saying that all of us we have concluded that you are John the Baptist, that you are Christ, Nítorí ohun tí gbogbo wa ti lérò láti sí ìgbìmọ̀ pọ̀ ni wípé o jẹ́ Kristi. or maybe Elijah that we are expecting that will come again according to the prophecy. Tàbí Èlíjà táwa lérò pé ó ń padà bọ̀ gẹ́gẹ́ bí ohun tí a ti sọ kalẹ̀. So therefore, Torí ìdí èyí, if you look at the opinion of people about you, tá a bá wo nípa ohun tí àwọn ènìyàn ń sọ ń pa wa, you don't need to be worried. a nílò láti máa pòrú ní porúru You ọkàn. don't need to be concerned about what they are saying, A nílò láti máa gbé ohun tí àwọn ènìyàn ń sọ nípa wa yẹ̀ wò. because they are only saying what they know about you. Nítorí pé ohun tí wọ́n mọ̀ nípa wa ni wọ́n náà ń sọ It's yẹn. their point of view about you. Ohun tí wọ́n lérò tí wọ́n mọ̀ nípa òun náà ń sọ They yẹn. are only describing you based on these four things. Wọ́n kàn ń ṣàpèjúwe wa lórí àwọn ohun mẹ́rin wọ̀nyí ni. Number one, Ohun their àkọ́kọ́, own point of view, as I said. ohun tí wọ́n lérò nípa wa gẹ́gẹ́ bí a ti sọ lákọ̀ọ́kọ́. And number two, Ẹ̀kejì, what happens around you or what is happening presently around you. ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká àjàgbéra tàbí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. And number three, Ìkẹta, their level of envy and jealousy about your achievement. nípa ìlara àti owú nípa àwọn àṣeyọrí rẹ. Because in Matthew chapter 12, Nítorí pé ní ìwé ìrètí Mátì orí kejìlá, verse 23 and 24, tá a bá wo ẹsẹ̀ kẹtàlélógún àti ẹsẹ̀ kẹrìnlélógún. when they saw the manifestation of Jesus, Nígbà tí wọ́n rí ìfarahàn Jésù,
the miracle that happens through him, àwọn iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ látọwọ́ rẹ̀ they envy because of envy and jealousy, nítorí owó àti ìlara and they began to slander Jesus. wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ba iṣẹ́ Jésù They jẹ́ began to say a lot of things wọ́n bẹ̀rẹ̀ about sí him, ní sọ ohun tí ò dá nípa rẹ̀ and they said the miracle he's doing wọ́n wá sọ wípé àwọn iṣẹ́ ìyanu tó ń ṣe cannot be the fingers of kò God. lè jẹ́ láti ọwọ́ He's not Ọlọ́run using the power of kò God. lo agbára Ọlọ́run That is the prince of the devil is using his power. á jẹ́ wípé ẹ̀mí òkùnkùn ló ń lo agbára wọn That is using Beelzebub, wípé ó ń lo ẹ̀mí Bẹ́sẹ́bọ́ọ̀lù the prince of the power of darkness. àwọn olórí àwọn ìmọ̀ òkùnkùn That is their own point of view. ohun tí wọ́n rò nípa ẹ̀gbọ́n About yẹn Jesus. nípa Jésù Kristi. And number two, ìkejì what happened? So number 4, number 4 ìkẹrin there is the satanic agenda to slander you, ó jẹ́ ìmọ̀ òkùnkùn láti bà ọ́ jẹ́ or to slow your speed of accomplishment. tàbí láti mú kí àṣeyọrí rẹ kó máa lọ bó ṣe yẹ kó lọ. When they discover you are fulfilling your purpose, tó bá ti rí wípé ohun tó wáyé wá ṣe òun ṣe é, they want to give you a kind of name to blackmail you. wọ́n fẹ́ fún ẹ ní àwọn orúkọ kan láti bà orúkọ rẹ jẹ́. Hallelujah. Amen. Before you know, you start to angry, you start to fight with them. You don't need it. kó o tó mọ̀ wá bẹ́ẹ̀ sí máa bá wọn jà máa ṣe àwọn kankan tó yẹ pé o ò nílò. They are only saying this based on one of those 4 points that wọ́n we kàn ń mentioned. sọ àwọn ohun kan nítorí àwọn ìdí mẹ́ta tá a ti sọ pa wọn yìí náà. Hallelujah. Amen. So let's go to number 2 point. ẹ jẹ́ ká wo àkórí kejì. Your personal perception. ohun tí ìwọ pápá lérò nípa ara rẹ. We said the first one is the people's perception. a sọ wípé àkọ́kọ́ ohun tí àwọn ènìyàn lérò nípa rẹ. Then number 2 ìkejì is your personal mo ní perception. ohun tí ìwọ pàápàá gangan lérò nípa ara rẹ. What you think about yourself. ohun tó ń rò nípa ara rẹ. Your own view about yourself. ohun tí wọ́n gan ń ṣàgbéyẹ̀wò rẹ̀ nípa ara rẹ. This can be based on either 3 of this. Either any of these 3. àwọn wọ̀nyí ohun tá à ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan mẹ́ta yìí. Number 1. ohun àkọ́kọ́ Either your perspective is perception about yourself is based on what God revealed to you. bóyá ohun tó ń rò nípa ara rẹ ó ní í ṣe pẹ̀lú ohun tí Ọlọ́run fi hàn That ọ́ is based on revelation. nípa ìfihàn. Hallelujah. Amen. Like Matthew chapter 16 verse 17. bí ìwé ìrere ti Matthew orí kẹrìndínlógún àti orí You know kẹtàdínlógún. Jesus said in verse 17. Jésù sọ ní ẹsẹ̀ kẹtàlá ẹsẹ̀ kẹtàdínlógún yẹn. This was only revealed by God. ó ní Ọlọ́run nìkan ló fi eléyìí hàn. He told Peter, ó sọ fún Símónì it's Pétérù only God that can reveal this. Ọlọ́run nìkan ló lè fi eléyìí hàn. Because you said the mystery about my life. nítorí ó sọ ìjìnlẹ̀ nípa ayé And mi. you can't discover this truth ó sì lè mọ òótọ́ yìí without being revealed by the heavenly láì Father. ṣe pé bàbá mi lọ́run ló fi So hàn. that means èyí tó túmọ̀ sí our pé perception about ourselves ohun tá a rò nípa ara wa may be based on revelation ó ní í ṣe pẹ̀lú ìfihàn that we have received. èyí tá a ti gbà. Also in John chapter 1, ní ìwé ìrètí John that same John chapter 1, ìwé Jòhánù orí kìíní yẹn verse 25, tá a bá wo ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n when they asked John, nígbà tí wọ́n béèrè lọ́wọ́ then John who then are you? ta wá ní ọ́ He said ó wí in pé verse 25, ní ìwé I am ẹsẹ̀ the kẹẹ̀ẹ́dọ́gbọ̀n voice ó ní èmi jẹ́ ohùn that cried in the wilderness. ẹni tó ké ní ìjù. How can they ask somebody identity? báwo náà ṣe máa béèrè nípa ìdánimọ̀ And ènìyàn. he said, I am a voice. àwa máa sọ pé mo jẹ́ ohùn. That means a mystery. èyí tó túmọ̀ sí wípé ìjìnlẹ̀ And nìyí. that was what shut up the mouth of the priests and the Levites. ohun tó ti pa ohun ẹnu àwọn Léfì àti àwọn àlùfáà mọ́ nìyí. Praise the Lord. hallelujah. So based on revelation, ó ní í ṣe pẹ̀lú he ìfihàn. was only quoting this book of Isaiah, ó wá ń sọ nípa ìwé Àìsáyà chapter 40, verse 3. ẹsẹ̀ orí ogójì ẹsẹ̀ kẹta. That is where he discovered his personality. ibi tó ti ṣàwárí ẹni tí ó jẹ́ gangan So we rèé. have to discover our by revelation. nípasẹ̀ ìfihàn la fi lè mọ ohun tá a jẹ́. Another thing, ohun mìíràn what people say about you. ohun tí àwọn ènìyàn sọ pa ẹ. That is what most of people believe. ohun tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń gbàgbọ́ ni. What people say about them is what they believe. ohun tí àwọn ènìyàn sọ pa wọn ni wọ́n máa ń gbàgbọ́. What people say about you is second-hand information. ohun tí àwọn ènìyàn sọ pa ẹ kò ń ṣe ògidì. It can't be original. kò lè jẹ́ ògidì láéláé. Because the only original comes from God. nítorí ògidì yẹn gangan àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. So don't believe in second-hand information. má gbàgbọ́ lórí ohun tí àwọn ènìyàn sọ nípa rẹ tí ò kì í ṣe ògidì. Hallelujah. amen. Like that Matthew chapter 16 verse 14. gẹ́gẹ́ bí ìwé ìrèmátì orí kẹrìndínlógún ẹsẹ̀ kẹrìnlá. Praise the Lord. hallelujah. Don't believe in second-hand information. má gbàgbọ́ lórí ohun tí wọ́n sọ pa ẹ tí ò kì í ṣe ògidì. Then the number 3,
ìkẹta, what you think or feel about ohun yourself. tí o rò tàbí tó nímọ̀lára rẹ̀ nípa tiẹ̀. What you think or you feel about your Ohun life. tí o rò tàbí ohun tó nímọ̀lára rẹ̀ nípa rẹ̀ pàápàá. If what you think about your life or what you feel is what provoke you to say who you are, Tó bá jẹ́ ohun tí o ń rò tàbí ohun tó nímọ̀lára rẹ̀ ló máa ń mú ọ sọ ewúrẹ́ ẹni tó jẹ́ gangan. or you are behaving because of what you are going through, Tàbí òun ń hùwà gẹ́gẹ́ bí ohun tó ń là kọjá. you are making a big mistake. Òun ṣe àṣìṣe ńlá. Hallelujah. Amen. Let's go to number 3. Ẹ jẹ́ ká wo ìkẹta. Demonic deception. Àwọn ohun tí àwọn òkùnkùn tí wọ́n rò pa èèyàn. Yes, demonic deception. Ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀tànjẹ òkùnkùn. Hallelujah. Amen. When you are manipulated to believe something, to believe you are who you are not. Tó bá jẹ́ wípé a máa gba ìtànjẹ ká láti gba ohun tí a jẹ́ tá a sì jẹ́ bẹ́ẹ̀. So many people are deceived, Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti tàn jẹ. seriously hypnotized A ti tàn wọ́n jẹ to believe something, láti gba ohun kan gbọ́. to be their real identity Láti jẹ́ ohun tí wọ́n jẹ́ gangan. from who they are not. Tí ó sì jẹ́ pé wọn ò jẹ́ bẹ́ẹ̀. Hallelujah. Amen. So we need to be careful. A nílò láti kíyèsára. Every manipulation of the devil Gbogbo àwọn àyídáyidà òkùnkùn. to believe who you are not, Láti jẹ́ kó gbàgbọ́ tí ò I jẹ́. decree and declare Mo pa láṣẹ they are lónìí. destroying your life. A bà wọ́n jẹ́nu ayé In the rẹ̀ name of Jesus. lórúkọ Jésù. And the last one, which is number 4, Ìkẹrin tá a máa sọ ń pa rẹ̀. is a God's ideas Ó ní ohun tí Ọlọ́run rò nípa about rẹ̀. you. Nípa rẹ̀. That is God, creator mindset. Èyí tó ní ṣe pẹ̀lú ohun títí ọkàn Ọlọ́run. What was in the mind of God before He created Ohun you? tó wà ní ọkàn Ọlọ́run kó tó di kó dá ọ. Remember, you are the best from God, Mo fẹ́ kó o rántí wípé ìwọ gangan ni ògidì látọ̀dọ̀ and Ọlọ́run. He's the only one. Is the best person to describe you. Òun náà sì ló lè ṣàpèjúwe rẹ̀ dáadáa. Okay, let me say this. Ẹ jẹ́ kí n sọ eléyìí. Whatever you hear from man Ohunkóhun tó o bá gbọ́ látẹnu ènìyàn. is a mere information. Ó kàn jẹ́ ohun tí a gbélẹ̀ sọ fún ọ ni. About what you hear from God Ṣùgbọ́n ohun tí o bá gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run is pure revelation. ó jẹ́ ògidì ìfihàn. Praise the Lord. Hallelujah. So just notice Mo this. fẹ́ kó kàn mọ̀ yẹn dájú. Don't mind what the people say about you. Má ṣe kíyèsí ohun tí àwọn ènìyàn sọ ń pa rẹ̀. Don't be troubled or discouraged or be depressed about what people say Má about you. jẹ́ kí ohun tí àwọn ènìyàn sọ ń pa ẹ̀ kó mú ẹ pòrúurú ọkàn tàbí kó bá ọ láyọ̀ jẹ́. Praise the Lord. Hallelujah. Because you are not what they say about you. Nítorí pé o kì í ṣe ẹni tí wọ́n sọ pé o You jẹ́. are not what you yourself feel about your Ìwọ person. pàápàá o kì í ṣe ohun tí ìwọ gangan rò pé o jẹ́. You are not what you think about your life. O ò ṣe ẹni tí o rò nípa ara rẹ. You are not what your situation speak about you. O kì í ṣe ẹni tí ìṣòro tó ń là kọjá ń sọ pé o Many jẹ́. people, their situation is the one that describe who they are. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ohun tó ń là kọjá ló máa ń sọ irú ẹni tí wọ́n jẹ́. Don't judge your life based on what you are going through. Má ṣe gbé ayé rẹ lódiwọ̀n lórí ohun tó ń là kọjá. Don't judge your life through your present circumstance. Má jẹ́ kí ohun tó ń là kọjá kó jẹ́ òdiwọ̀n ayé rẹ. Your best is yet to come. Ohun tó máa àṣeyọrí ẹ̀ ó ṣì ń bọ̀. You are too loaded. You can't just fail. Á dá ọ dáadáa ní o ò lè ṣàṣìṣe. You are only what God says about you. Ó jẹ́ ẹni tí ohun tí Ọlọ́run sọ ń pa rẹ. Believe it Gbà á gbọ́. and act upon it. Kó o sì ṣe kó gbìyànjú láti ṣe. Believe it Mo fẹ́ kó gbà á gbọ́. and act upon Kó o it. sì mú sójú ìṣe. Remember, Rántí. Jesus paid a heavy price. Jésù ó san ìdíyelé ńlá. He died at the cross of Calvary Ó kú ní orí igi àgbélébùú to pay the price of your life láti san ìdíyelé ayé so rẹ. that you can manifest the glory of God in your life. Kó o lè fi ògo Ọlọ́run hàn lára rẹ. Don't rule your life or dominate your life by don't be dominated by what you are feeling or what people say or what demons are saying. Má jẹ́ kí ohun tó ń là kọjá tàbí ohun tó ń nímọ̀ láyà tàbí ohun tí òkùnkùn ń sọ má jẹ́ kó jọba lọ́kàn rẹ. Don't be moved by all of those things. Má jẹ́ kí o gba ohun kan yìí má jẹ́ kó yẹ̀ ẹ́ lẹ́sẹ̀. Be motivated by the word of God. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa múrú ọ sókè. The perfect book that can describe you is the Bible. Ìwé tó jẹ́ wípé ó lè sọ ohun tó yè koro nípa rẹ̀ òun náà ní Bíbélì. Because that is the manual of your life. Nítorí pé òun ló jẹ́ ohun tó ń darí ayé rẹ. Don't allow anybody to describe you. Má jẹ́ kí ẹnikẹ́ni kó ṣàpèjúwe rẹ. You are not what they say you O are. kì í ṣe ẹni tí wọ́n sọ pé o jẹ́. In Jesus' name, Ní orúkọ I Jésù, am blessing you today. mò ń bùkún ọ lónìí. Receive the blessing of the Lord. Gba ìbùkún Ọlọ́run. The Lord will see you through. Ọlọ́run yóò mú ọ yè. As many that are hearing right now, Gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbọ́ ní that are àkókò yìí sick in their body, tí ó jẹ́ wípé wọ́n ní àìsàn I kan lára. prophesy healing to Mo you. sọ àsọtẹ́lẹ̀ ìwòsàn sínú In ayé the rẹ. name of Jesus. Lórúkọ Jésù. Rise up from that sick bed. Jẹ́ kúrò lórí àkéte rẹ I yẹn. bless your business Mo today. sì bùkún ibi iṣẹ́ rẹ lónìí. Bless your family Mo today. bùkún ilé rẹ I lónìí. bless your career Mo today. bùkún àyànmọ́.